Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wà ṣe àmì. Nígbà ìjọba Darius àti Kírísì, Daniel ṣe rere, yes or no? Ìwé Daniel chapter 6 verse 29. Mo kéde ẹ̀ nínú ìjọba yìí àti èyí tó ń bọ̀ ní gbogbo ibi tó wù kó wà lábẹ́ ọ̀run. Ìwọ àti èmi ọ̀dá ìṣeré ò ní dá wa lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti níwèé wòlíì Àìsáyà orí ìkọkàndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkọkànléníogún rẹ̀, Àìsáyà chapter 59 verse 21. Ní ti èmi èyí ni májẹ̀mú mi pẹ̀lú wọn ni Olúwa wí, ẹ̀mí mi tí ó wà lára rẹ àti ọ̀rọ̀ mi tí mo fi sí ẹnu rẹ kì yóò kúrò lé ẹnu rẹ tàbí kúrò lẹ́nu irú ọmọ rẹ tàbí kúrò lẹ́nu irú ọmọ rẹ ni Olúwa wí láti títí lọ àti láéláé. Bí o tiẹ̀ sí àmì ń bẹ àmì májẹ̀mú Ọlọ́run ni. Kò sí kú ẹ̀yin ọmọ kíláàsì yìí, olùkọ́ àti ẹbí wa ara wa, ẹ̀mí àti ohùn àmì nìyẹn, evidence pé alààyè ni, ó sì ń sọ̀rọ̀, ó sì ń mí, ó ń lọ ń bọ̀, ó ní òun ní gbà. Yes, nínú ẹsẹ̀ Bíbélì yìí ni he that sent me, Ọlọ́run Masokumo, ọ̀rẹ́ fún àwọn tí kò lẹ́nìkan ló ti fi Masokumo Word and Prayer Message lẹ́rọ mi sẹ́yìn tó ní àǹfààní láti wọ kíláàsì wọn, láti wá sí kíláàsì. Ẹ̀yin tẹ́ ò fìgbà kọ̀ọ̀kan sá kúrò yẹsẹ̀ ní kíláàsì yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ from the mouth of God, láti ẹnu Ọlọ́run onílé. Series 8 ní eléyìí, case study wa níbí òun ni ọba Solomoni, King Solomon. A máa kọ́ ẹ̀kọ́ láti ní ìwé ọba kìíní orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàléníogún sí ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n rẹ̀, 1 Kings chapter 10 verse 23 to 25. Solomoni ọba sì pọ̀ ju gbogbo àwọn ọba ayé lọ lé ọrọ̀ àti lé ọgbọ́n. Gbogbo ayé sì ń wá ojú Solomoni láti gbọ́ ọgbọ́n rẹ̀ tí Ọlọ́run ti fi sí lé ọkàn. Olúkúlùkù wọn sì mú ọrẹ tirẹ̀ wá, ohun èlò fàdákà àti ohun èlò wúrà àti ẹ̀wù àti tùràrí, ẹṣin, ìbákà, iye kan lọ́dọọdún. Kábíyèsí Ọlọ́run. Case study wa níbí, Solomoni láì ṣẹ́ṣó, láì jalè, láì yíwèé, láì lójú, láì purọ́, láì fi ipá gbà á lọ́wọ́ àwọn ènìyàn, ó di ọlọ́rọ̀. Ó ní to the extent pé Bible sọ púpọ̀ nípa ẹ̀, nípasẹ̀ pé àwọn ènìyàn wá nǹkan kan bẹnu ayé ẹ̀, orí ọ̀fẹ́ kan wà mẹ́, grace kan wà mẹ́, wọ́n dẹ̀ ń wá, wọ́n jọ̀wọ́ tọwọ́ wọn fún willingly, kò purọ́, kò fi jìbìtì gbà, kò fi kẹ́ gbà. Case study wa nìyẹn o, it gonna happen, ó máa ṣẹlẹ̀ sí ìwà tèmi náà with time nígbà tá a bá ti ṣòfò. Yes, series 8 yìí, kí ni látẹnu Ọlọ́run ní series 8 yìí? Ó ní Isaiah chapter 60 verse 6, orí ọgọ́ta ẹsẹ̀ kẹfà ìwé wòlíì Àìsáyà tó sọ pé ọ̀pọ̀lọpọ̀ ràkúnmí yóò bò ọ́ mọ́lẹ̀. Àwọn ọmọ ràkúnmí ó ní wọ́n bò ọ́ mọ́lẹ̀ ní Mídíánì wẹ́fà, wọ́n wá, ó ní wọ́n á wá láti Ṣébà, wọ́n á dẹ̀ mú wúrà àti tùràrí underline, wọ́n á mú wá fún wa. Ó wá parí ẹ̀ pé wọ́n ó fi ìyìn Olúwa hàn sí òde. Kábíyèsí Ọlọ́run. Gbogbo ẹ̀ ní ẹni tí àkọ́ tí kọ́ ní ti ṣàlàyé fún mi. Mo wà ní kíláàsì àbí màá deliver, ó ti rán mi, mi ò gbọdọ̀ má jẹ. Yes, English tàbí sọ pé nothing work until God work it. Nǹkan kan ò lè ṣẹlẹ̀ bọ́lọ́run bá ṣètò ẹ̀ o. Dada gbọ́dọ̀ bá tí o bá ìwé Aláwòye mi dá sí o, ó ní bí Ọlọ́run bá pa ni ẹ̀dá kan ò lè pa ni. Ìkejì, bọ́lọ́run bá dẹ̀ la ni ẹ̀dá kan ò lè la ni. N tó túmọ̀ sí náà ni pé àjùmọ̀ bí òkan ti àánú. Àǹtí mi àbúrò mi ní wà l'Amẹ́ríkà London, ó wà ní Abuja, ó wà ní gọ́ọ̀mẹ̀ntì power, ó wà ní ọ́fíìsì ìgbà. Bọ́lọ́run bá ṣètò ẹ̀ kò ní rán lọ́, kò ní dá síyàn, yes or no, capitalize yàn. Ní verse 6 yìí, Isaiah 6 jẹ́ látẹnu Ọlọ́run yìí, ràkúnmí ó jẹ́ ẹranko ohun èlò tí wọ́n fi ń kó ẹrù, kì í ṣe ẹrù òṣì, ẹrù ìyá òsì pàdúrúkọ oúnjẹ, owó, aṣọ, àwọn ohun èlò tó wúlò fún ayé èèyàn tó lè sọ ènìyàn di ọlọ́rọ̀. Ọlọ́run dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ràkúnmí, bàbá àti ìyá ràkúnmí nìyẹn ń bọ̀. Ó tún sọ pé àwọn ọmọ, ó ṣàlàyé ẹ̀ ká lè wà clear pé àwọn ọmọ, ìyẹn àwọn ọmọ tó tún bí bàbá ṣe ń bọ̀, ìyá ṣe ń bọ̀, àwọn ọmọ tó máa wá takọtabo, bàbá, ìyá, parent, ọmọ, single, ọmọ wa. Kí ni wọ́n ń bọ̀ wá ṣe? Wọ́n mú wúrà àti tùràrí, mo ṣe ń bọ̀ bí wúrà àti tùràrí yẹn, wọ́n ń bọ̀ wá láti Ṣébà. Mo ṣe Bible research. Ṣébà is located in Africa. Ibẹ̀ ni country tí obìnrin ayaba Ṣébà yìí tó ti wá bá Solomoni, ó gbọ́ nípa ọgbọ́n Solomoni wá bá. Nígbà tó lọ́n bá pàdé tó rí pé kọjá tó ń lérò, ó da tọwọ́ ẹlẹ́ fún Solomoni. Ibẹ̀ ni Ṣébà bọ̀. Ṣébà lẹ́ni ní everywhere, ibikíbi lábẹ́ ọ̀run yìí ni àwọn èèyàn ti ń bọ̀ wá tó jẹ́ pé bàbá, ìyá, ọmọ láti múra tùràrí dání ní ọwọ́ wọn o. Kábíyèsí Ọlọ́run. Àrokò ni wúrà, àrokò ni tùràrí. Májẹ̀mú titun, àwọn amòye wa ta Jésù lọ́rẹ. Bible sọ pé mẹ́ta lámòye yẹn. Àmọ́ ẹ̀bùn tán wá wúrà, tùràrí àti òjíyá. Àrokò ni ẹ̀bùn yẹn jẹ́ ní tó túmọ̀ sí ẹ̀kọ́ jẹ́ àmọ̀ pé wúrà ó sọ pé Jésù jẹ́ ọba, tùràrí ó sọ pé Jésù jẹ́ àlùfáà, nígbà tí òjíyá sọ pé Jésù jẹ́ prophet, wòlíì. Àmọ́ ní verse 6 Isaiah 60 méjì ni Ọlọ́run sọ nípa ẹ̀, mi ò lè ní kọjá méjì yẹn, wúrà àti tùràrí. That means pé bí ọba, wọ́n mú ẹ̀bùn bọ̀ wá bá ẹgẹ́ bí ọba ní ààfin ọba díẹ̀ ní ẹ lọ ṣe research níbi tán bí ẹwà sí ń bí àìgbógbèrú láàfin.
sọ̀mí là ń gbọ́ láàfin, they are coming to bless you like a king. tán máa mú lọ fún tẹ́ pé Ọlọ́run ṣètò ẹ̀ pé ọba gbọ́dọ̀ jẹun number 1 nínú ìlú nìyẹn o. ní ìkejì bí àlùfáà bí praise tó jẹ́ pọ́lọ́run ṣètò ẹ̀ ìjẹ́ tó fà wá ṣe àtàwọn àlùfáà náà kọ̀ ẹ bless wọn ẹ súre fún wọn kán lọ́la kan bọ̀lá kí iṣẹ́ ọkọ̀ nílá kan tẹ̀síwájú kán mọ́tò wá kán mọ́lé wá kán mọ́ wá kán máṣọ wá kán ní ẹ̀sà ìkálọ̀ wá lọ gbẹ́dùn rẹ̀ nílò ìbùfún àṣọ díẹ̀ ìṣẹ̀lẹ̀ nítorí wọn àníyàn ẹ ò wá mú ẹ̀bùn wá báwa gẹ́gẹ́ bí praise gẹ́gẹ́ bí àlùfáà àròkò ni o financially materially not by forcing them láì lo jìbìtì láì purọ́ láì lo sàkámà ń jẹ nàbà sísì fún wọn láì fipá gbà láì rìn wọ́n willingly kábíyèsí Ọlọ́run ò ní látẹnu Ọlọ́run ní series 8 yìí Isaiah chapter 60 verses. ìwé aláwọ̀ yìí mi sọ pé agbóore ìṣọpẹ́ abáramọ̀rẹ̀ jẹ ni o apart from pé wọ́n jẹ́ blesser fún mi fún ẹ financially materially nǹkan kan tó pẹ̀lú ní verses yẹn pé àwọn tó ń bọ̀ yìí wọ́n á fi ìyìn Olúwa hàn sí òde tó túmọ̀ sí ni pé wọ́n ní jẹ́ abáramọ̀rẹ̀ jẹ ẹ má máa borí Ọlọ́run mọ́ra o bolúwa bá ṣe ọ́ lóore àwọn eléyìí ò ní borí Ọlọ́run mọ́ra ààbò Ọlọ́run lórí wọn lórí ẹ ìpèsè Ọlọ́run fún wọn ìtọ́jú Ọlọ́run fún wọn ogun tọ́lọ́run mú wọn ṣe tó mú wọn náà borí àti pẹ̀lú ibi tọ́lọ́run ti mú wọn kó ibi tó mú wọn dé ibi tó mú wọn lọ wọn ní borí Ọlọ́run mọ́ra lórí ẹ̀ wọ́n máa appreciate Ọlọ́run bí ayaba Ṣébà bó ṣe appreciate Ọlọ́run lórí ayé Sólómọ́nì nígbà tó bá pàdé pé ọgbọ́n tí mo gbọ́ nípa ìmọ̀dé mi bá bẹ́ẹ̀ ó tó kọjá bẹ́ẹ̀ ó appreciate Ọlọ́run lórí ayé Sólómọ́nì ó dẹ̀ dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀ willingly ó ṣe Sólómọ́nì lọ́ṣọ̀ọ́ ó decorate Sólómọ́nì bẹ́ẹ̀ náà ni o abájọ English ìṣàmì sọ pé you cannot be loaded and not be needed mo ti fi kún o and be blessed yes or no ó lé wà loaded ó ṣòfò nǹkan bẹ́nu wà orí ọ̀fẹ́ lọ́rùn ẹ̀bùn Ọlọ́run ó dúró káàbọ̀ tán ìmọ̀ wà ń bẹ̀ ó máa yọ owó wọ́n máa nílò ẹ̀ tí wọ́n máa wá nílò ẹ̀ tán dé wọ́n máa wá mú tọ́ wọn tán lọ́wọ́ àwọn akólẹ̀ fún ẹ o nti English àbísọ̀ ni o English àbísọ̀ pé you cannot be loaded and not be needed and be blessed English àbísọ̀ mi o only if you praise Alpha you will go far if you praise Omega you will go mega if you not praise El Shaddai you will not die yes or no capital yes ni o celebrate God upon my life ẹ̀yin ọmọ kíláàsì yìí iṣẹ́ kan tí mo fún yín ṣe nìyẹn gbé Ọlọ́run ga lórí ayé mi o ẹnìkan ní kí ló dé join me to appreciate he that sent me Ọlọ́run má sọ fún mọ́ mọ́ tó ṣe fún mi ní 24th of May ti 2021 ó tún fún mi láǹfààní àti lè rí ó dá mi sí kò tí ì gba ẹ̀mí tó fi síbẹ̀ kò dẹ̀ fún yàn láǹfààní láti gbà á ló ṣe náà darapọ̀ mọ́ mi láti jọ ìyìn Ọlọ́run yìí mi ò gbàgbé inú ẹrọ̀fọ̀ ló ti rí mi and it's making me gradually though I have not reached where I am going in life but I am not where I was yesterday and where my enemy expected me to be David and lọ àmà débẹ̀ ó ṣùọ́ ṣùgbọ́n mi ò sí níbi tí mo wà ní àná ibi tí ọ̀tá fẹ́ kí n wà gan àtúnṣe ń bẹ àti kó ń bẹ Ọlọ́run ti mú akó ń bẹ tí ò parí lòfin láti darapọ̀ láti yìn Ọlọ́run lórí ayé mi. ìkejì ẹ̀yin ọmọ kíláàsì yìí àdúrà yín ṣe pàtàkì fún mi o ìwé aláwọ̀ yóò sọ pé àgbo tó ṣí ní wà bíkú a kì í jẹ́ kó omi ó gbẹ lórí ẹ̀ òye mi ó ṣe ń wá o omi ò gbọ́dọ̀ gbẹ o àdúrà yín ni o ó gbọ́dọ̀ wá òjò àdúrà gbọ́dọ̀ rọ̀ pé ọkùnrin tọ́lọ̀ ń dá sí 24th of May 2021 yìí àgbo tó ṣí ní wà bíkú àìjẹ́ omi ó gbẹ lórí ẹ̀ tó mi bá gbẹ wàhálà máa dé. ìkejì ọ̀pá tí a fi lé ìṣẹ́ dìnà ìwé aláwọ̀ yìí náà ó ní a kì í jẹ́ kó bọ́ tó bá ti bọ́ ìṣẹ́ máa padà èmi àti ẹ̀ ò gbọ́dọ̀ di ọ̀tá ó ní Ọlọ́run tó rí mi yè ó náà ni mo ní mi ò ní nǹkan mi àárín wa gbọ́dọ̀ bàjẹ́ ọ̀dá ohun gbọ́dọ̀ dá mi àdúrà yín tí mo nílò nìyẹn kábíyèsí Ọlọ́run ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ ní dàkúdà láti ìgbà yìí wá bóyá ọmọ kíláàsì yìí nìyẹn kíláàsì ló ti mọ̀ mí àbẹ́yìn tó ti bá mi pàdé àjọ ń bọ̀ ti pẹ́ mo mọ̀ lóore o mo mọ̀ yẹn náà múra yín ìgbà ló kọ̀ fún mi láti mọ̀ dárúkọ yín ní kíláàsì àti pẹ̀lú olùgbé òtí ẹ̀fẹ́ pé lágbàáyé tàmẹ̀dù ẹ̀yin lẹ pẹ̀lú lẹ́ẹ̀jẹ́ ní dàkúdà o ẹni ṣe bí àtẹ́káyìn ẹ̀yàn ni ò sì rá mo appreciate Ọlọ́run lórí ayé yín kábíyèsí Ọlọ́run láì ṣàgbé kí n parí message lórí time tí mo wò yìí ní 2020 ní on the 24th of May ní alẹ́ ló ń tàn ká mi mọ́ fóònù tí mo fi ń rìkọ́dù fídíò message yìí ẹnìkan ni wọ́n ń lò láì ṣàgbé láì tọrọ láì yá láì dẹ̀ fún mi rárá ó ń tàn dé ó ní mo á bless yín sà ó bá mi pàdé tẹ́lẹ̀ before then tó bá jẹ́ mọ́ kíláàsì yìí audio message ni máa ń ṣe Tecno Y2 tí mo ń lò rẹ̀ mo gbé fún lásìmọ̀ nígbà tó náà ti ṣe mí kábíyèsí Ọlọ́run ó ń tàn bless mi mo join pẹ̀lú laptop tí mo nílẹ̀ tí mo rà fúnra mi tẹ́lẹ̀ iṣẹ́ ń tẹ̀síwájú àmọ́ Christmas Eve last year laptop wọ́n ti gbà lọ ká bá ka ẹrú lójú ẹrú inú ẹrú ò ní dùn ọwọ́ mi kan náà ti gbà ọwọ́ ẹ̀ńtàn ti gbà mí fẹ́ sọ nípa torí inú ò ní dùn torí pé ó fa sẹ́bà ṣùgbọ́n síbẹ̀ àjẹ́ kó dá dúró mo wá dúró lórí májẹ̀mú Gálátíà chapter 6 verse 6 ó ní ṣùgbọ́n kí ẹni tí à ń kọ́ nínú ọ̀rọ̀ náà máa pèsè ohun rere gbogbo fún ẹni tí ń kọ́ni tó bá rí bẹ́ẹ̀ tí n bá fi ṣe birthday gift birthday request pé nínú ọmọ kíláàsì àwọn tó lówó tó lọ́n bless máa pọ̀ gan
àwọn jíò tí èmi tó kéré jù láàrin tó pẹ́ gbà mí láàyè bẹ́ẹ̀ ṣe ṣàṣemà ẹnìkan Ọlọ́run lè lu ẹnìkan láti bá ẹ̀mí pàdé. Ìyàtọ̀ ń bẹ láàrin ká bá ènìyàn pàdé àti ká fún yàn lẹ́bùn. Laptop ni o. English teacher mean you can give without loving, but you cannot love without giving. O lè fún yàn láì nífẹ̀ẹ́ ṣùgbọ́n o lè sọ pé o nífẹ̀ẹ́ yàn kó má fún wọn tó bá nífẹ̀ẹ́ kíláàsì o dẹ̀ nífẹ̀ẹ́ bọ́ọ̀ì tí Ọlọ́run lójó kéré jù láàrin àwọn ikọ̀ yìí. Ẹnìkan ó lè ṣe laptop pé Ọlọ́run mọ̀ pé with God it's possible ó ṣeé ṣe. Èyí tó yẹ kéèmí ó ṣeré kéèmí náà lanu sọ̀rọ̀ ìwé aláwòye mi ni màá fi parí ẹ̀. Ó ní ebi ń pa mí ò ṣe é fìfẹ́ wí. English àmì ní problem discussed is half solved. Ẹlòmí ò mọ̀ torí mi ò sọ tẹ́lẹ̀ ó dá nǹkan sí mi lára mi kan ẹ̀ẹ̀kan lè lójú mi àti lára mi torí pé ó wúlò fún kíláàsì ó dẹ̀ wúlò fún àwọn iṣẹ́ ìránṣẹ́ tí mo fi ń ṣe ẹnu ṣe yahoo kẹ God bless you sir, God bless you ma. mo ń retí kí ni àdúrà yín, SMS, phone call yín, WhatsApp message yín. Ẹ pray fún mi o, ó ṣe pàtàkì o. Ẹ celebrate Ọlọ́run láyé mi. Kò tí ì gba ẹ̀mí kò dẹ̀ fún ẹlòmíì láàyè láti gba ẹ̀mí tó fi fún wa. God bless you sir, God bless you ma. Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ torí time kí n lọ gbàdúrà. Táàyè bá wà ṣe àmì kẹ́tẹ́kẹ́tẹ́ tó gbé Jésù Olúwa rù gbogbo ayé báyìí ni wọ́n decorate ẹ̀. Gbogbo ẹ̀yin tó wà ní kíláàsì yìí lọ́kùnrin lóbìnrin mo kéde henceforth láti òní lọ àwọn ènìyàn máa ṣe ọ́ lọ́ṣọ̀ọ́ rere bí ayaba Ṣébà ṣe Sólómọ́nì lọ́ṣọ̀ọ́ rere bí ọlọ́lá Ṣúnémù ṣe wo Èlíṣà ó dẹ̀ decorate ayé ó ṣe lọ́ṣọ̀ọ́ rere. Mo tẹnumọ́ láti àárọ̀ yìí láti ọ̀sán yìí láti alẹ́ yìí ìgbà yóò kó wà níbi tó wà lábẹ́ òun níbi tó ń gbé tiẹ̀ henceforth lórúkọ Jésù people will decorate your life. Amen. Bí ọlọ́mọ bùkún fún ẹnìkan mẹ́sẹ̀gì yìí ẹ jẹ́ blesser fún èmi náà. Ẹ lọ sí Masokumo TV lórí YouTube ẹ subscribe mẹ́sẹ̀gì kún mẹ́ God bless you sir, God bless you ma. Láti yẹ ọdún ìwà níta yẹn sọ náà 17 subscriber ló wà mẹ́pẹ̀rẹ́ ẹ gbọ́ ọ̀nà jìn ara ẹ̀ náà nìyẹn o. Gbogbo yín lẹ̀ lọ́wọ́ níbẹ̀ gbogbo yín lẹ̀ gbogbo ara lọ́wọ́ mẹ́ àwọn tó ìdàkudà ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ ìdàkudà I appreciate God upon your life mú wọn lóore then ẹ sọ fún ẹlòmíì nípa ilé ẹ share ẹni kan wà connected pẹ̀lú WhatsApp number wa a máa send ẹ̀ sí wọn. Iṣẹ́ Apostoli 64 ọ̀rọ̀ náà àti àdúrà ò lè ṣe tiwọn tìtiwa tìtì mi tìtì yín tì ara o nínú ẹ̀ làwà àdẹ̀ regret. BA Ọlọ́run tọ́lá lórúkọ mi tí ayé mọ̀ sí Masokumo látòrí òkè Masokumo ògùn tàbí Christ Matthias Bible College and Seminary ògùn ìjọba kan náà ní base mi wà. Telephone number mi ò change. Àdúrà counseling kájọ sọ̀rọ̀ àbòfẹ́ kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ ìbéèlì wa 0805 605 5062 tàbí 0803 274 6913. I look forward to hear from you, to sing, to hear, to receive. Jésù Ọlọ́run Masokumo ayé ló wà.